On a cruise after you, la baba. Mi, ava, eva, e, e, pa, die. On a cruise level. Eku jome ta inti. Oto jome ta ta atirira. On a cruise level. Ege faye yin di robo di ege faye yin je tomatik yin faye yin je atarodo ege faye yin gba ayi ege faye yin gba prof eda awon mo mo ki ye yin temi to gba ski eyi te ti wa gba gift yen e wa ma gba gift yen. Ẹyin tẹ́ ń gba gift pé ẹ bá mi rajà yẹn ẹ wá gba gift mi. Ó bá dẹ̀ lọ ọgọ̀ ọgọ̀ nìyẹn o kò kàn mí o. On a cruise level jẹ́ ọdún làwọ̀ ọdún ti súnmọ́lẹ̀. Ọdún ti dé ní ìsìn. Ẹgẹ́ ìfàyè yìí di robo kí ìfàyè yìí ṣe. Ọlá Muhammed mo kí yín. On a cruise level, yes. Eyan ka cruise, ka faye won cruise. Ka faye won se peppermint, ka faye won durobo, ka faye won je ki. Yeah, ejo, ejo, ejo. Emi o ba ja wa bi ba itemi o. Eduro ki le ti wa fe be mi ga, ta lo le be mi ga sa. Sọ́yìn máa fàyè yín peppermint ni máa fàyè yín tarogbó máa fàyè yín tara aṣọ máa fàyè yín ti ekiri ni mo dẹ̀ máa fi yín ṣe yẹ̀yẹ̀ ẹ̀yìn kan tẹ́ ẹ̀ máa sọ pé máa stop ṣe bẹ́ẹ̀ yẹ̀yẹ̀ tẹ́yìn máa ń ṣe yẹn máa ń dùn yẹn máa ṣe yẹ̀yẹ̀ wọn ẹ̀ lè kí máa ṣe yẹ̀yẹ̀ máa ẹni àwọn kan ìpè náà iṣẹ́ lórí ìkànnì ta wa ìwọ́n mọ̀ ìpè yẹn ṣẹ́ dáadáa tó bá bẹ̀rẹ̀ sí iṣẹ́ ìpè báyẹn máa rò pé àwọn àtẹ̀pè wọ́n jọ ń sùn wọ́n jọ ń jí ìlú ìpè yìí náà ni nǹkan. Ẹyin tẹ mẹ́kù jókòó bẹ́ẹ̀ yẹn jàre mo kí yín dáadáa àlàáfíà àti ògbọ́rọ̀ lẹ máa fi lo ayé yẹn àlàáfíà nínú ogun ọ̀rọ̀ ogunlọ́gbọ̀n ọ̀rọ̀ òun lẹ máa fi láyé yín. Ẹ ní báwọn nínú ayé tá a wà ẹ ní báwọn sọ pé kòsí mọ́ ọ́n ẹ dẹ̀ ní báwọn ṣe sin àgbáyé ẹ ní ṣe sin àgbáyé. Ọ̀rẹ́ mi Alva. Nurudeen Imam tọ́ka ẹni àwa sí ẹni a ò ní o ọlọ́run ó dàbíi pé ọ̀bọ yìí ó ti ẹ̀wà gẹ̀ẹ́tì mi dákú ó dẹ́. Nurudeen Imam yẹn ó gẹ̀ẹ́tì mi dákú. Tọ́ka ẹni àwa sí ẹni a ò ní. Tàbí Nàìjíríà táwa ẹ̀kọ́. Ẹ ti gbé àgbé orin kan ni olórí kankan. Àbí ilé ayé táwa yìí kàn. Abilẹ̀ ayé táwa yìí kàn o. Àbí Niger ayé táwa yìí kàn. Àbí Nàìjíríà táwa yìí kàn o. Ẹyọ máa sè. Àjọ̀má. Ẹyọ máa sè tẹ́wà Nàìjíríà ẹ̀ lè mọ nǹkan kan. Ẹyin tẹ́wà lókè òkun ẹ̀ rí nǹkan kan ẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀ nílé. Àwọn làwà nílé. Èmi ti sọ fún yín several times pé irọ́ ná ń pa fún yín o. Wọ́n yẹ kí Buhari fún wọn lówó Buhari ò ní fún yàn lóko ń ṣe mítìnì rẹ̀ lu yàn kò ràn yàn iṣẹ́. Kí Buhari kó máa wù ẹ̀ lọ báyìí kó rí ẹ pé ọmọ ìyá kan náà níyìn o ẹ fẹ́ lọ gé orí ara yín lẹ́yìn ìgbẹ́ yẹn. Tí ò bá ti yẹ tó ti wí kò lè afẹ́tẹ̀ kùlé ẹ̀ kò ràn yín iṣẹ́ ẹ̀ ohun ẹ̀ kò pọ̀ ọmọ ìyá ẹ̀ ní kí n ti gẹ́ pẹ̀lú ẹ̀ tọ́mọ̀lú kan náà ní. Bàbá yóò ní ràn yín iṣẹ́ kò gbéṣẹ́ rẹ́ni bọ́dí yìí toró ti mọ̀ pé yín ọ̀bà yìí jẹ́ oríṣiríṣi ọ̀nà ìbí sọ fún yín pé àwọn position oríṣiríṣi ọ̀nà ìnà ìgbà àwọn àmì bá wọn lábẹ́ bàjọba yẹn jẹ́ ìbí yóò sọ fún yín àbí bí sọ fún yín ṣé mo sọ fún yín.
e ba ri ba won ti ba se anje awon ti ba se won ja nisin o ma sare eh kan lo dibo kawe eyan dibo kawe eyan dibo o fi aye ile won je kan ja eh won fi aye ile won je ki won kan eh mo aye wa won kan ja won de paran lo paran lo paran le nigba de eyan election election kujo meta o ko tun la won ni eh e bo ta ke lo dibo ni wo rowo Cherry, won won ba da yin lady ru ni honorable Sotunde Shuaibu e ma gbo boda yi e ma gbo honorable yi e ma gbo honorable yi honorable inu kin block yin danu nu bi bai abi ke ro ama ama ku si yin geje kajo wa lori cruise level yen e ma gbo on ti boda yi so ma ta ewu ma pin ni e ma gbo on honorable yi so oni join boda di sato to one show to your show one day we want to ask him some questions e ba gbo ke ba gbo ro awon eyan we want to ask him some question I am surprised how egbon has been managing you she ri pe honorable Sotunde yo se eyan re eh how he has been managing me so nisin kibola di sako deru bi sita ko ri pe mo wicked abi mo buruju abi mo da abi mo o te nice abi kini kan tebi nkan te fe so niyan anyway un to sele ni pe emi o ni invite boda di sawa sori platform boda di so te wa raye gugu an wa sori platform koni da yin lohun tori love tori ili ni boda di sa ni simi ko se pe boya okan emi ko ni mo ra I did not buy boda di sa boda di sa o on lo nda ifun lo fun mi boda di sa lo lo fun mi ti brain ti break te corner ese ni boda di sa fi lo fun mi bi mo se wa ni sin ti nkan ba se bi o ma se boda di sa tori pe boda di sa lo fun yen o ri li gangan ni o ti ye yin so we tell yin say e kan so story ni ebi ran yin se bi ogbe se ran yin ah o gaju daddy ah o je be chat video ah o je be ni o wa pe o ga jiji ah my pastor my master of cheve baba ni e ba gba o ti mi si che dada fun da pass e o fe kun dada bare ba be bola di so le se nkankan ubi to je pe most of you te fin si niyan bola di sa love fun mi ni o fe mi confirm oun lo love fun mi emi ko mo love fun e na lo titi nigba yen so ngba to love fun mi to show love e ti mo pe ah omokunrin mama ku si mi lorun kokon be yen to je pe ko ni su ko ni wo nitori mi tori ele mi na se wa change se mo ko ti love yen teyan ba love yen to ba ri pe eyan kan ti fe di kini lori e lori wogan na wa ma gbe love yen wa di ere mo wa gbe bo ma gbe bo ngba to ya bayi love fun e kokon ka brain ni temi na ni ki le mi bayi pe boda di sa ba lo se manage o ba manage mi ga ile ni boda di sa ba wo ma manage mi ti gesu ma fi de bo ba won ike ewo bo ba won ikon sibe pe ya boda di sa awo boda di sa ebu e so fun mi pe oni eri ko lemi ko lori social media bo ba ma da yin lo ko ni da yin lo to da wa if o ko mi gan ma n pe yin bully ani dia dia o bullies don't mind them see o ma advice mi o ma ni nkan to ma fe kin se ni pe kin face business temi o ki ma da won lohun ko le wo ibi te ibi wo lo bu mi jo kan lo bu bi be ba play be for come come ania these people are just bully they like to bully somebody and they think they can bully someone to silence dia ma wo side won wo ma sise nkan ta come man so ni lo ba pepe yin oko temi o le le mi o se ma le mi ah se ba pala ah ngba la tun ma rira ah kini ma ri fun o ma korin to dun to dun pastor mi lo enjoy yo pa mi wo bo mi fe pariwo eni suru ke wa bi wo si eyin okuku toja won ranse olohun e pe nja yi eh toju ranse olohun o ni o na ye yin o se bu yes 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 o na ye yin o se mu yes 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 aye yin o mu yes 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 o para ba mi se bayi nkan tun ni e ba bi ra se bayi God bless you amen e ga igbadura
baba won e ko gbadura baba won e ko gbe pe iwo lo di problem mi fe gbadura tori ko se sa ami o olorun ko sure fun amen ke ri anu olorun amen ke ro di re amen owo yi mi kai amen owo ta mi kai amen jaye ko ma de suwaju amen amen ko ni fun oruko oluwa hallelujah gbo awon afe ni fe ri na olorun ko sure fun amen in the mighty name of Jesus amen yo si dara fun idile yi wa lalafia amen ni oruko Jesus oluwa wa amen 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 le oruko e se dari ko bless you Say da. Yes, everyone, come on me. Fast of you, how to call it? Oh, call you by any, eh? Oh, yeah, Kimmy. I draw any pass of CAC near Borough. Well, I want pass on this shop for not seeing any. I want shop for not pass of Tom and Loy Baddy. I want pass of CAC to Walili. Pass of me to bask him, we like it, pass on it. I want pass of me like him. Eh? One like me daku ewo e ra sodun ko ba won e ko ma ra sodun eyin eyan ah ati joko mi ri message yin o mi o ri message yin e ge sha like ni kan fun eyin eyan e ma fo ti ma so tin kan fun yin se iwo won te ri lori social media yin kan ni e ma da won lohun e ma da won lohun eyin ma se tin ta lo so mi pe o ma je agbon ma se kini kan irun to wa leyin te nwo yen ri bi irun yen se yin e ri bo se yin bi eyan gidi se ri bo se yin irun te nwo yen e ro ri e bo se yin irun yen 5000 ni irun yen o to ba won e ko so so pe won so fun e se ori to wa legbe yen 7000 ni to ko se kekere legbe yen 7000 ni iyen o yi Oma, won se ni right dagboru dagboru mi mo ko wa nbi oshisco.com yalade omo tose oni oni she's right o ma iru yen ni wo ma da si esu esu buruku esu beleke esu ntan egbe yi okuku wole igbale te ba ri awon egbe to wa ni Anambra yen te ba ri bi won se se APC ati PDP inu po won se won yama yama shaka shaka se mo ko tinu temi ti edun si ni pe lori election Anambra yen inu mi ko dun pe Buhari lo win kilo je ti Buhari fi win ni pe o fi won pe ohun gangan ni ohun ni ohun lo control Nigeria o de je ki awon eyan mo pe o je ke mo ni who born you who born dog a selection se be lo ni selection yen ninu bi fi duju okay ijo ti mo ti se sha gbogbo gba ton si se campaign Anambra yen eyin eyan e so toro o ibi ti n ba so lori chat mi ri pe a fe ki mo fe ki candidate mi ri e so yo sorry election Anambra yen my prayer every day ni pe ki election yen hold my prayer every day ni pe ki election yen hold tori pe kini emi ma n so fun Olorun ni pe ki Olorun ko fi otito han awe eyan mo fe ko Olorun ko fi otito han gangan to ba je pe Nigeria ma pin awon lesi te n wo ya aso nla ni o 60000 ni ebe mi ra aso odun emi o kan wa bi bayi ki won a ma rojo radarada lodun ni bi bayi o ebe mi raso o be baba mi raso ti n ba ri pe mi o taja emi gan na ma park yin ni o e ma ri pe ni ri mi lori social media ma wa da joko mi sori ma mo pe mi kuku lawon eyan awon eyan ki le bi e kini ti mo ko le ma wa sori social media ngba ti o pawo kilo kuku a nse tori yin mo se wa sori social media yin na le je ki kan ma elomi ani bara di san se le kan pa wa lerin se le kan se yin o ma yi si ke kan ma pa yin lerin ni ngba ti mi o se baba suwe Chemi o se baba suwe. Abi mo sa fun yin pe mo wa na awon ni theater. Se mo jo ni theater loju yin. E wa ma ni e mo npa yin lerin erin ki mo npa yin erin o pa mo npa lerin o ba mi raja. Ta lo lerin ta lerin sonu. Toju erin e o ma rerin si oro temi o. To ba ti ba ma ga ma rerin soro mi o.
ma rerin ke nkan ma rerin soro temi o sa tete ya di enu ebe mu ba so oro mi ba pa elerin mi ni like e o ma be ja gidi gan tori yin kon le ma wa bo sori social media ko ma wa sori page temi kai kon ma ma rerin te ba ri mi ti mo wa bo te wa be si ni ma rerin ti yo ni theater bi ba se mo so mi pe mo je theater ni eleyi 60,000 ta koko e na 60,000 ko lo emi na tun wa un to je kinu inu temi kan dun ni election Anambra yin mo so fọlọrun ni pe olohun ba mi fi idi oti to ati ododo eyin te re riyan olohun kukuri yin olohun ri yin e ba mi raja eni ke bi ma polowo ki un ma rojo nbi olohun a mu tita wa honorable kosofo honorable se honorable so today o na ni mo so iru yin o se fi soye bi en ba ni o ma support e iru eyin bayi gan aye kan ma ba ge sori social media yi ni igole ti wa sori platform mi honorable ti o na kankan yi honorable ti o na kankan e na kankan lori owo e na kankan lori moto e na kankan lori awon omo ilu yi e kan honorable la san ni mo polowo aso era fun yawo mo polowo otokunrin era e kan honorable no kile ona ton ba npo honorable e ma dahun ke ma dahun pe a ba pe honorable kini ta lo njo honorable awon ni aponle lo njo honorable awon ni aponle lo nje honorable emi ma yo honorable yen ku o ki ma rowo honorable ko be mi ra aso lati ojo njo iko wa ma re ni lori platform temi ma honorable ko honorable ni ta le be ma fo honorable ko le ujo je bread mi ba alo talo honorable yin talo honorable yin talo honorable yin abi nigeria ka jo wa iko ni abi nigeria ta wa iko pepe de ma pepe yin ku danu danu ni polowo eyan kan lori platform mi I will block you danu danu ah so the platform mi ma fogbon ma so fun awon cause awon fans mi ma je ka awon fans mi ma ka won ma polowo candidate ti o se candidate dada ma fe ma fi bread kemi lo bege ibe la lu again so king of win se mo pe election yen n to du mi nu be niyan Buhari lo win Buhari ohun lo win o do gege bi odogu pe yes o de make sure pe won se election yen inu mi du ko mo fo Olorun bura inu temi dun eni to ba e wa wo un to tun wa je odumo mi nu se mo ki mo ja ni isin won reti kon announce ka ga lo won le won announce won fe on reti pe kon announce pe abga lo wole o ti ye yin tori ke inu won do pe awon na won win e understand e yi o mo selu Nigeria ebi so fun yin pe yin o mo selu eyan omo Nigeria aleyin te wa aisejeyin te wa loke okun yen mo nkan ton pe ni politics mo nkan ton pe ni policy yes abga lo wole se mo so pe abga ko lo wole ni inu temi dun pe awon gan na lo wole ni tori pe kini won ba wa si wahala ko si wahala won ni ja mo ko tin ton jeja ko si nkan ton jeja ko si nkan ton jeja yen ko si nkan ton jeja won jeja eyin o mo selu aba mi kan se se abga kini kan ani ko ye yin e lo wo ana sholudo to wa le yen ko sise fun Buhari se ko sise fun Buhari o sise fun Buhari o wa na economic adviser for Buhari o wa be e lo wo e lo search post e lo nda Buhari alelede leko eyan ya lo gbe ni to je pe o mo ipe ko ni je kini o ya wo jade lo nda bi bayi iwo jade ko lo fi won nbe abe nsi eyan ma se o ma omo tenje awon kan wa to je pe won ni gboju sita e ni mo ijo ti joba ma lo won clean and clear ni joba ma mu won jade teyin ba wa ninu te ba ni youth le fe ni APC wallahi mo fọlọrun bura won lu yin pa danu danu
amoye mo so fun yin na yin o mo se lu se omo o te nje lo po laarin yin eyan ma se ase ni most of you te ba lo e wo ton ba nse program United Nation to ja won youth yen te ba ri awon mo kekeke ti awon APC sponsor lo sibe PDP ti lu si focus won ni nkankan. Toba je ipe Cheri toba je ipe PDP lo win ni Anambra mo fọ Ọlọrun bura ma ke e ma ri mi bayi ma sunkun bayi ma so mi loju ma so mi loju ma so mi loju ma sunkun ma dun mi ani ko pon mi eni to wole un to wun mi Cheri toba je ipe Abga lo wole Soludo fine best candidate so far. So ti ye yin o better to ba je pe eh ki loruko obo e bobo YYPP yen bobo yen bo se bawe yan awon area e mo bilu ko le kan ka gogo e mo so ba wa senatorial to wa senatorial district kan that does not mean pe gba awon lo ma like e ni yoku o try luck e ni o de like o se kini kan nisin te ba ri is the only candidate. O tun lo kaakiri o lo so ibi ton tin vote fun o tun fun awon eyan ni nkan as of today o si fun awon eyan ni nkan emi Cheri Nigeria ta wan sin o ti yato si pe this is party or no party or this or no that mi sere eyin o mo selu se awa ta mo selu e ja ma ko yin gbogbo ite rin leri social media tan jaje leri biriki kini kan kini kan the river nation nanana ikeja nation nanana agbati kiya nation nanana e ma gbara yin ku ni si nkan to je be a lo fe ba yin fowo sa won lo fowo si fun yin o ti ku elo o ti ke o ti dere eyan lomode ile je river nation nanana o ti dere olomode eyan omo yoruba ti mo kon fe gba wa loju ni. So ka wa dabo nu te ba mo trend bi ko kini yen se nlo te ba mo e ma ti get pe oro ti woman so she saying the fact se fe ma paro fun yin ni emi o le fun yin lofo se fe ma fun yin lofo ni ayin eyan go te ma tun we ma se pe fun yin e ma se koko emi emi o ran yin emi o ran yin e le se pe fun wa e le se anything koko emi a ma ma so to oro fun ara wa. Yes aja sekinot ya mi e ku pale mo jare mo ti ri invitation yan mo e drop e fun mi ajo ma se ni I ask you now come me e je ka a ma so lori inbox if ti a ma ba ma se aso ebi to je kini let me know se ti ri aso re ta niyan ki lo fe olu o pon da mi lamu lataro se ma ja re lamu se ke komo wa kiya so o tin do yo eh so o kon lo pa ma ja re ha ja di le ni olu ti a ton ara na skake ti mo ti te wa ni to se o eh nbo la nlo so ba na ko si lo o si nu wa nbo so ara ya o po ko me ta ti ma so ba na o si be o si nu nbo wa to ke o ko si so o si be ajo wa be o wa la ni ma so wa la ni wa ah lati wa to si ni mo ko ko mo ko o mo se ba o wa wa to mami wo a te ma se party ni 27 ajo wa be this party 27 year gba sile eh wo ma shop no mami wa ajo wa be 27 wo bi a ma ba to ma te ajo wa be fe se for you ala for sa mo lo pa to ma de iba to ma epok ma chu so quick a lo fe lo ra yin mo lo o ki ba ma lo ma cross te ku ma na se eh jamo sabo sab se be ala ya yesu mi o se na pe se eh ri awon mo ta ti wa alaji ni won lo meka e re yin e o se wa se yin meka fun kan ri e se yin meka kan ri e emi ka kan lo so e mo I get sweet alaji ni o sam se be o po alaji ni o ya ti wa le like o po awon ti o ni gba wo ko ni gba owo o o gbe nu ile ara e olofo mama o sinu wa mo abe wa to te ku o nbe mo ko nbe ke mo ko nbe ile mi mo nbe o
mo lo mo meta ti mo toju irun lo ba de irun lo ba de mo ba alo sa se be ona so ko le da adugbo waru alo sa da adugbo waru ibo ni a to se ni wa da adugbo wa mo ya ma lo mo se sa se o ma pada wa ibo mo bo ni su so ope mi go ba na sa se be owo tutu go ma fun e ko si ni hotel owo se ma fun o wo ni ma fun o ko ka sa na Who see what they want you for? Come on, okay, my worry. My worry. I'm not talking about David, but my worry. So, any damn. I want to tell you, I don't get that. So, my phone only respects it. Show to you, bus stop, lava, titty lava. Ever been out of business? No, I'm sure. Sherry. Eri aso ile eri bo se mi ebe mi raja o eba mi raja o so e ya je ki wa san mo ro ti ke lo ti mo san koto to de ni eba mi fi red sori kini kan laide yen ma block e ni ta lo fun lowo ta lo fun emi o fi yan lowo lori platform ta lo fun awon yan lowo bo nsi ngba nibi to e pa awon mo area boys kadu gbo mi to e pon ni di wa bo nsi ni ibà fún ẹ lówó ẹyin tẹ wà lórí social media ah ẹyin tó àwọn tó ń fún yín náà ni èmi kẹni ò ń ṣoore social media èmi gan ọ̀dájú mo dá gígé ọṣẹ lọ lórí ọ̀rọ̀ social media dé kéèyàn po kó mi èmi ò ń dá sí bá a máa ṣọwọ́ ẹ̀ kí ló dé náà kí lẹ jọ ń sọ bẹ́ẹ̀ kí ni problem o Joshua Fashi Imoki Yogare stop ṣe bẹ́ẹ̀ ni fún stop ṣe ẹ ṣe stop ṣe rádaràdà. Except she nonsense. Ajola wan ta o. Tai baba mi raja. O ma le o. Oro e ma leyin o. Oro e ma leyin e ba wa raja o. So lori oro election ti wo so lo. E je npa yin le. A ja soro yin dile. Ni e ka ba ni ka ma dibo, won o ni dibo mbo. Won se ni dibo e fe dabo. A ma dibo. Ah, she need dibo. Ah, she need dibo. She eri nkan to fe ma se, won fe ma fi se bi pressure group. Eri gbogbo line up gbogbo kini yen te ba bo se nse. Bo se mo on fe se bi igba to je pe ko ma torment government, ko ma show ye yin. Government a wa pe won. She yin le believe pe awon mo on ni ilu Anambra won le dibo. She yin kon le believe. Baba awa ta ti mo bo se nlo. Won ni dibo kini to ba buy ebo ibo ba po la botun la awon kan awon baba asale awon e na ma ngba negotiation wa joko round table pelu awon ti won jo nlo boya to fe jade fun shebu awon e na ngbowo lori yin wa lo gbo lori yin ngba te yin kan ton ti se ni awon kan nu a lo gbowo ni Eko ko le sele le ko le sele na party bi fun ni sakini o se yan kan to ran anybody yin ise bo ba win ke ku ba win ke la go mo le aworan yin ise ale na lanre waju to ba tun ti so imi to ba tun ti ko nkan mi ma block lori platform mi forever and ever mi o fe nonsense you understand se e ma mu ale na to wa lo da ale yen so ba mu nkan to ma tan nu brain yen ni Lagos State APC Bloodsucking Party Abi fun konkon mi ma block e lori platform yi to se yan kan to ko bae na se be ro ko e ma gba Anambra e ri Anambra ti gba laja be ba pe PDP lo wole e ri pa awon APC o kia inu wa tun du pe yes pe Buhari ti e se election yen oni da feni ti oni da fun laarin aworan yin se ani ki Buhari ko ti ẹ̀ṣẹ̀lẹ̀ ṣan yẹn
awa kon de joko ipe ki o ti e ka yin omo kankan eyin omo Nigeria papa eyin omo Yoruba kankan koju yin la bayi are ni lo to bet laarin yin ni Sanye Olu mo ti ri won lo mo da mo ti ri comment won tele iru ati Sanye Olu yen won je wu e won fowo mugun ejaro so we ba rejo eh they shop my money why they no go shop your money then go shop my money then shop our money I don't care on je wo san ye olu inu mi dun o lo ba won bet o lo ta o ta tete oni won ni ki yo se nri nkan tan se ni Anambra yen awon eje oni jade awon eyan jade wa lo ri coconut head coconut head ko ori to ri ile ori to awon eyan ti blood to run nu ve ni won won tun binu won tun karuko won tun karuko ara won won tun garun ko isele isan yan kan ma rojo fa wa bi bai ri mo rolake ara mi de san yo sister mi eri o shop 100 pound e inu mi dun ah one shop we ba te de ti wa mo ke bi gona ti ma be ti e lori kini eni so ba fun mi lo bi ma blog e ni ma ti shop owo yi lo jina jina na ni dibobo won ma dibo danu danu a dibo daku election o se ni waye election ma waye ko se ni waye election waye oju yin ba la chen mo ti ja na awon mo eyin Yoruba nation na mo ti ja opo amo ti mo ti ja ti poju ni omo Yoruba nation mo ti ja awon ele mi eyin se ka ma damo de so fun wa mo so fun yin ke mo ti so fun yin isin to nge be a ma dibo awa adibo tabi so mi ko ya ni ibo 2023 awa adibo awa lo ba woruko wa bayi ni ibi to koruko wa si awa ba lo ba woruko wa leyo kankan wo ba ti ni pvc e lowo wa adibo awa adibo ya lo dun nu oba ti o pe ota lenu mo baba seu alagbawi seu ba e ba ti e bu wa awo mine ah mine ha nikin awo kia awo ti e bloody kia yin rara e bu wa dada nkan ti mo mo ni pe ka ja ti dibo gbogbo itan se yin o kan mi ko ko ni sibo Nigeria ma pin o ti pin po governor to wale Anambra solido professor solido was the governor of Central Bank of Nigeria before, now the governor of Anambra State unannounced. I'm at all the official come at all announce you my wife pepe one ah ewa ma ran mo igba ma se my governor won ma relax won ti domo Nigeria bayi won ti domo Nigeria pada won se kini won se bafra mo ya ti relax won ti relax oju everybody ti wale won ja mo ni isin won ti domo Nigeria won reti nkan ti ito se de e ma se fun won won te e fe ka dabo ni a dabo nu ti la ja ni ile Yoruba wa awo ni dabo awo ni bayin ja yo ba ki jagun se mo gbo ara like ifaji ire mi nisin mo ni party ni jo jimo mo ni jo saturday mo ni jo sunday o ye ki n lo leni o ye ki n lo leni sugbon mi ile lo ese n dun mi ile lo leni sugbon ma lo ti jimo saturday sunday ojo weekend gbogbo a ma fi gbogbo ose ose se faju ni ni Nigeria wa agaga ni ile Yoruba ba se nje crocodile la jejo bi party a ba gbe crocodile bayi ni a wa gbejo a ma jo a je ere ta lo fe ku ta ma ku fe nikan emi o le ku fe ni body a ma se faji dojo ale ni ko nse iran ti wa ile dese ma wa ni pe ka da joba ru o won se ma da joba ru nigbati tinubu o ti ide be nigbati yoruba o ide be won le da joba ru ati gbo pe ita wa yi akole ti wa ori akole yen la wa fe sise le lori gbogbo ita nse yen kankan mi
lori akole yen ni tinubu lo ba se o ba e ba ku sibe e ba binu e eti wo oya ma te pe nti e oruko kan wa te ma npe mi ni mi de ma ndun si ma pe mi lo ma le ko ma le sibe ko sibe bo ma ko yan ma le bastard ko sibe ko gu mi dada bastard ni ka ma dibo bastard ni ka cooperate pelu e o dun yin tepe wo ni brother mi kan Steven gbogbo gba lo ma wa sori plan a ma brother mi yen ni isin e ti mo para won ni o mo para won ni Steven yen mo mo Steven Kaudi o ma wa sori platform a ma complain a ma soro a ma se ni isin ara brother mi tin wa re dede eh Tinubu rejoin us Tinubu we go ah ki de Tinubu ti get yin Tinubu de se baba buruku won awodi e bi Tinubu le baba buruku ni o e fi le fa omo buruku o e fi Tinubu le fa omo buruku o Tinubu lo ba omo ta lo ba wa janduko lo bo lori buruku lo bi were lo bi gbogbo wa e fi Tinubu le e fi baba wa le fun wa o eyin te ni godfather to je pe ni o baba yin se daada awon omo nkan to daaju Nigeria e lo ba won baba yin o e jo e ma ji Tinubu e ma ji gbe fun mi o e ba nfi baba mi ile o e jo ntori olo e fi Tinubu le o e jo e ma tun wa idaki Tinubu mo wa lowo o e jo ntori olohun o e jo o e jo o pa le ni pa lola boju owo ba fo bra bra bo ni boju ohun o Tinubu da ti baba bu da ti joru juru ju e ba fi Tinubu le o Tinubu o si nu ka ko si ni o e fi Tinubu le ba fi Tinubu le o a ba ko lo fue gbogbo awon fe oju te wa se wa wa de ni si te fe ba mu wa we lera awo ran yin ejo ntori olohun e ba nfi Tinubu ti wa le o awa kan ori lofu la ni fun iwo na mo fe ti odokan ife ti odoju ife ja pewere loko yawo ah ah eye eyan ele ten we assistant share ashe 60,000 awon fe ja pewere loko yawo ko le ja e mo ejo tori olohun ko le ja ri legbe e fi baba mi nle Tinubu o ba yin se inu e du oko yin jeju ara yin baba yin o wa yin ẹni kò ń sọ̀rọ̀ ẹ ló di ni ẹ fi bàbá yẹn rẹ̀ ẹ ó di ni ẹ fi lẹ̀ kí ló fẹ́ máa sọ fún yín gbà tí mọ̀ pé àwọn ọmọ rán là ń rán sí ná àwọn ọmọ yín náà rán sí yìí wọ́n yà á lo àwọn kọ̀ọ̀kan tó mọ̀ pọ̀ láìkí owó láàrin wa wọ́n yà á ń sọ̀rọ̀ chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀ bàbá máa wà ní ìsánsọ pé ó ti gbowó Tinubu mo ti gbà ìbí àyìn náà ṣe gbowó àwọn tibí nìyẹn àwọn tán ní ẹ wá máa dàlú ẹ mo ti gbowó Tinubu ní kíni tiẹ ti wá ṣé kò yẹ kí n gbowó ni ìbí wọn náà gbowó àjọ gbà ni Tinubu ló máa bá wa ṣe ń tiwa àwọn òkúkú náà yín ẹ wá lọ fún Tinubu nísìn ẹ wá ṣe kíní kan àyàn nífẹ̀ẹ́ gbóná ẹ wí àwí goyì ń gbọ́lẹ̀ ń lọ ẹ mọ bí tẹ́ ẹ̀ lọ tẹ́lẹ̀ kó sọ náà Tinubu ló máa ṣe yé Tinubu ló máa ṣe yé ó ń dùn wá ó ń dùn wá ó ń pẹ́pẹ́ wọn ọjọ́ wọn lọ́rọ̀ jẹ́ alẹ́nà lárewájú olórí burúkú láti jọ́njọ́ yìí mi ò fẹ́ blọ́ọ̀kì ẹ mo fún ẹ ní chance alẹ́nà lárewájú àfìgbà tó tẹ́ olórí pàràrà olórí pàkúrọ̀ ẹlẹ́nu wíwá olójú dúdú alẹ́nà lárewájú mo respect ẹ tó o torí pé mo rí wípé o ò fẹ́ gbọ́ràn rárá o mo yá blọ́ọ̀kì ẹ alẹ́nà lárewájú mo yá blọ́ọ̀kì ẹ wèrè di méjì ẹjẹ́ ń wo kejì wèrè ti di méjì jẹ́ rí kọ́mẹ́ǹtì ẹ àsìndẹ̀ máa dé tó ṣe kọ́mẹ́ǹtì ń sìn yín o jẹ́ rí kọ́mẹ́ǹtì ẹ mo máa blọ́ọ̀kì ẹ lórí burúkú àwọn ta lẹ ọlárewájú alẹ́nìkọ̀ àwọn bàbá yín tó jẹ́ pé kínní mo sọ fún ẹ pé síìtì alẹ́ ni a máa gbà bó ṣe wà yẹn a máa gba síìtì yẹn lọ́wọ́ ẹ mo dẹ̀ máa rìnrìn yẹn.
ma rin ta ma fi gba suit ale niyan lowo e mo fo olohun bura emi ti ma gbe placard yen niyan kini awon baba ti e se lenu ona kini to wa se abo nsi ni ta lo n ba a ma gba len avenue a ma soja like alade market street a ma soja alade market street Margaret Emmanuel se ojare motisha Victoria pe kerobish kilo je rubbish kilo something emi le n ba wi aba won mo abi ta le n ba wi e so ko clear soko clear ko je nri e ki ju were e danu sinu gbo ki ju e sigbe abi were leleyi ni olohun olohun Victoria tani Victoria ta lo n ba je Victoria awon eyan gidi lo n je Victoria ori e ba ja oni makeup gan won ti e je ka mo ti block we ya n ti block e awon ni makeup gan won ti e je ka mo eni to fine tori makeup ati gele were ton ma n su si lori yen wo 60,000 tori makeup ati gele olori ibu ton ma n su si lori yen elo lo n gba e ti wa duro ni Nigeria iya ma n se deede tori owo e won sugbon la abroad ijoba ide yin le ma n se abi to ba ni party kan le kan to fe lo losu kan ni odun kan abi le kan lo emeji lodun ni bo yinbo melo ni lo lo party ama won to lo party lo ibo ton rowo saye na mo ma won to rowo saye ni ilu oyinbo mo ma won to raye saye fuja ni ilu oyinbo ejo be ba ti ri Victoria pe ke won ladi pupo ko rowo saye ara won ku se ni iya nje lowo lowo ara nkan o di depression apeke ola o ni depression mo leni to wa london apeke yen o ni depression ohun atalena lare waju won ni depression apeke ola o ni depression losukun si waju o ni depression emi ko ni mo ko ba e o ni depression olare waju o ni depression apeke ola o ni depression alen olare waju o ni depression awon megeji inu akokan na ni won wa o mo ni mo ma so fun yin pe ye mo ja lo ma sa yin loju je o gbogbo eni ti n ba pe sori ise ti mi to ba wa si bi o ti o rora duro jeje njeje ara re ko ma woran ko ma wo ohun ti mo n se lawa lawa ko ma woran ko ma wo ohun ti mo n se lawa lawa sugbon to ba woran to ba lo comment rara o wo je nsalaye kini kan fun e ma fe pe bori e je ni o to ba wa sori platform mi to ba mo n to ye ko so ma fe be pa ori e lasan ni o ale han lare waju oni kobokobo agbaye ale han lare waju oni kobokobo agbaye akeke ola oni randan randan agbaye apeke ola oni randan randan agbaye apeke ola oni depression agbaye apeke ola ma de bimo sori ebu ni to so mi do ni waka osan ko ri ebu ni asola wa nta mi de fe se pe o ejo cruise on the afternoon cruise la wa yi o mo kon cruise aye temi ni o e wa se eleyi o sister e mo fo lohun eleyi ma re be yen ba mi ra so e ni damu eni to wa ji yo ni pe n lomo se gbe en te wa lori platform ni mo be yin o e o mo be yin o mi o ja mo mo fe pawo I need money e jo ntori olohun e ba mi raja mi o ja mo apeke ati allen awon no fe da wahala si mi ni agbada e jo mi o ja mo e ba mi raja oja ni mo nta oke okay, gabi oro ta n so lo se ri eyin te ri won ni dibo yen eyin omo yoruba e ma da won lohun ah ay sister mi adejumo sade mi ni wa yin ti oh my god ye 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 bright bright eyes o bright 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 eyes so bright I so said I should set my account details morowo moromo bright I so bright bright I so
Bright eyes here in his head, I can't know. Ever be drunk, I can't know by Miss Abbey's dry side. I ran. If me a cuckoo pen by anybody send, I can't know by me. Brighty, but a brighty. If you might send, yes, see. Shut ye, if you might send, I can't know by me. Share worry, ever get something for me. Well, I need people. And you're more over. If me for long stay, am I gentle? Am I jack on our? Alone, e wo ni isin to ba je pe ni Anambra yen ko ma si pe unrest wa ko ma da gbo nkan ru se mo pe o se se kan won mi campaign yen o ye ko ko da won bi kan won le da won bi kan because bi awon opposition se ma nse niyan won a fe da won a fe so ti ye yin meanwhile awon ton se kini yen ko ye pe boyo won se they are doing it for their own selfish interest. Won fe gbowo ni ton ba pe won fun round table talk e ri pe won ma yoju te ba ranti eni to lo ohun olori Biafra se bi won e mo nkan ton fi tan owo na fi tan won ni meeting kan wa ko wa sibe tori pe won ti mo pe they are not doing it willingly, they are not doing it for people's kini. But they are doing it for their own selfish interests. They are trying to negotiate with the government. But government of the day, oje yon konto e ko raye pe baba yon o raye gbogbo yen mo fi Olorun bura to ba jeru baba Tinubu yen lo wa ni position mo kon se sample ni o baba yen ka lo ni president Nigeria iru awon baba yen iru awon baba ton ma n wo pe kon pe awon eyan pe ki no se won kilo eh understand awon ton ma n joko ton ma n gbo nkan tawon eyan ma n so soye yin awon ojo awon kan even look at some awon governors ilu kon kan kaakiri soye yin awon governors ilu kaakiri e lo wo awon ilu mi awon governors kon wa te pe by the time te ba soro abi te won ri pa awon eyan soro. You will just see them, they will go to the place, they want to see what is happening there. You understand? They want to see what is happening there. Bo se se niyan. Awon governors kankan. Se won ti mo so yin. You don't understand. But I want me ke pa riwo ju be lo kilo de te ni pe mi e fi mi le. Wo mo won live chat. Let me see, is she the one? Yeah. Ba mi so fene. Only mashi, mo on live chat. Then so gbe o tan so lo awon governors kan won gbon debi to je pe won ni nkan ton ma se e get te ba nso won ma dine lo awon mi wa te pe won ni dine lo ke pa roju be lo awon ton ma so pe elomi won ma ni won ma feti sile gbo ro awon eyan se gbo nkan tawon eyan se yen. They just want to divert people's attention. Awon kan wa to je pe job awon kan wa to je pe won try lati get awon kan wa to je pe won try lati je pe ki joba pe won. They want recognition from the government. Nigba ton ba dide wa wa ni oke loni a ma be owo a ma se kini kan that woman no fe ankara se ko yin won ma bere owo won ma bere understand gbogbo kini yen awon eyan se and to ba pon yen rai se campaign dada e mo po possible ko e pe kelomi tun e tun ri bi lo die o po iwe pa awon elomi tun fe ja bo elomi tun fe ja da ma wo pe ohun le jade pelu gbogbo nkan to sele yi o ko si nkan to je ni I ta nso yi to ba pa fe bow si pressures gbogbo pressures yin awa kan ti bow iru somebody like me o le bow
to ra mo pe iro ni etun lo wa nbe won invite awa na pe ka na ma so re na down ka ma se pelu owo a down ni somebody like me will down because mo pe oro etun lo wa nbe ke sin keke nbe ba le se ma ni ka ma dibo I ma dibo fine fine eyin ewo e wa so 35,000 ni 35,000 bi mo se wa nbi ti mo de bere si pariwo lati ekan ti mo bere si soro lati ekan te baba mi raja ti e baba emi ra oja se e ri oju ti mo ran fun yin te e ba fi ba mi ra oja te yin o be mi ra oja te patronize mi nkan ma sele laarin emi ati yin o o ma wa di pe tin ba ti bo sori social media ni sin won ba won to ba mi raja nikan lo wa ma ri mi mo ni kini kan ni si ti mo fe lo won ba won to ba mi raja nikan lo wa ma ri mi ah kilo de e fe ki short ni 35,000 ego emi o ni short pelu gbogbo lori kan ni ta wa yi o leyin ke be mi raja be ba ti ba mi raja loro ba pari loro bu loro bu se be yo baba mi raja e kan le ma wo mi se mo so fun yin pe mi se emi se theater ni se mo jo mo ladun ni abe mi ya network e ya no network e je ya no network now e de ama bo sori platform ya ama blow le life e ma re re ma se kini kan live ba mi raja live ti e contribute for growth of my business eh nobody is a follow I'm not a follow I will continue to block people that refuse to patronize me anytime I do my chat they won't be able to see me to ba da bi iro e je ka be ti e ninu eyi ti a jo nso lowo lowo nitori pe ko sobo ni dore bawo ni mo se ma se shati lojojumo ta won fans mi oni raja lowo mi wa kun wa bi ma blow laughter lori show mi akoko to ta ma yora wa o gbogbo eyin te n wa sori platform mi lai ra nkankan te kan ma rerin lasan te kan ma rerin lasan o ijanlambo se le si ti mo yo yi se ko da ni 30,000 pere ni royal blue ni le si ti mo yo to ba fe wo lori whatsapp o emi sori ago number mi ni 070 60 40 36 00 pari ye mi ni sori whatsapp o ye ewu te baba mi raja o ma le o ma le o e ma gbo e tu gas o mi e du awa mu kawi eyin kan wa na fi mai oni mai na rerin awon erin to kon ni mai na ri yen nigba te eyan kon wa Nigeria to gbe gbogbo wo to gbe gbogbo wo lu je owo awon pension fund owo awon olopa eh elomi olopa mi ku jalajala ne olopa mi ku jalajala ni e wa sowo mi e wa sele 30,000 cheri 30,000 eri bo se fa eri bo se duro 30,000 cheri se olopa mi to ku jalajala ko le fe ki le be ko olopa yen ko ma ro fun ki le be ko ma se lebe kọlọpa yin ma se o ku jala jala ko owo pension gba yege awon kan ni se lo rerin erin ti po erin ki kan lo rin lo rin jade lenu eyan kan le ni o na se tomo okunrin ni se ri wa so erin wa so erin erin ki kan ni minari o se ba ro ko kan rerin ko rerin kankan rara mina ko rerin kankan rara ejo nitori olohun eyi ni lati so fun yin pe awon ankara mi emi o ta ankara 225 mo 3000 la ankara o ankara temi mi o ta oni 225 mo 3000 la ankara eni waji yin gbe oni gbe yin lomo lo yen ni mo ni ki so fun yin gbogbo eyin te se ro ankara 25 ko sa ankara 25 o ejo nitori olohun oja ti won bi olori buruku
Buhari lo wo fe ka ma yin se importation sugar wa custom a ma se importation ni creator ni se importation baba Buhari a ma se importation gba nuko la ma se export eyin to lohun ti gbaye fun gbaye Buhari te se mi na te se yana eyin e ma sha je mu la e wa se le seri 30,000 ni aso 30,000 ni eyin te de wa nle oyinbo awon ko wa nle oyinbo ejo were la ma ro e ko lori shirt kan ka e bo si mi gbogbo awon egbe yin fi owo Buhari won fi nse nkan won fi owo Buhari se nkan nisin ni aye ta wa awon eyan tin fi owo Buhari se owo Nigeria $1,000 ni se mo ye to je $1,000 anyi era nice kiri kan nigba aye yen ko 190 e nigba to ba ko $1,000 zo nisin ko 195 we dani 195,000 koko dani ko wa fi mo block ri to fi mo nisin wa fi mo block ri to fi mo Buhari ti so yin o ti gbe yin le yin elomi inu yin sin $1,000 €1,000 e mo ye te fi nka e mo ye te fi ka Nigeria gbogbo yin ki ma ri nkan te fowo se ngba aye Buhari oro buruku le ma gbo oro buruku le ma gbo tori owo yen eyan omo te wa ni loyinbo te wa leyin odi yen e wo tori Olorun bi e ba fowo se nkan ka ri un te fi owo se nisin ka ri un te fi owo se nisin $2,000 lososu is over 1 million ko ni ile ibi kan ko ni bi kan to ra le stone to ko 1 million sibe ni ososu ko wa lori fowo se ta le fe ma so nonsense fun ta le fe ma ba so jati owo nisin nkan ti easy fun yin lati kole lati ra lati gbo nkan Nigeria ke ko si danu so na Buhari ti so everything yo ti so yin doge £1,000 €1,000 is something $1,000 is something in Nigeria is a very big money ni big money ni ba se ni nkan eni gan ma se nkan ku ti won ju Nigeria nkan won gan o won ele la ara block ele la ara block ngba ye kini eja ajo pin kala ara block abara ni won ra 80 naira ngba ye Jonathan block di 250 o ke ja pin be block di 250 nisin ni gba yen to ba ma ra to ba fe na $1,000 won ra 80,000 ni $1,000 nisin 570,000 570 o ma ra block emere lo ma ra nu e o fe ra 3,000 fe ko si danu son e ma calculate ori buku fa wa bi amo calculate o le ra $2,000 to ma fi ra block to ma fi pari ile flat mi lo fe ko ta le fe ma paro fun bibia awa mo bo se se calculation le kiko awa mo bo se se ash mo bo yin se ko ye yin awa mo bo se se calculation le ko e ma paro osiri buku fa wa bi o ba wa ni lo ibo to ba college this time around a ma wo e sina 90 Nigeria ni that nobody gba ye ko ata ti e struggle Nigeria emi o ti e sowo le kiko Nigeria mo awa ti sowo le kiko dan te ko si dan son o ti sowo le kiko mi sare le kiko mo ile kon temi nisin soye yi ati se already mo so fun pe un to ba wa nisin ka ma jeun ka ma chaye wa ni so ti ye yin bi o ti e ti bere si se fa bere fa ji mi nisin pelu bi ma da kunu yin pelu bi ba nwo bi ba bi ko para e ni bi ko pokun so emi ti me de mo pepe de mu se ba mura ton ba ye Ah, she right. Oh, mama, I got you. Yeah, y'all are young one. See, my day party, mom. Oh, well, I know what's going on. My God, you need a fanny to fairy waffy, gang. You need a farmer to fairy waffy, gang. I like it, gown me. Oh, lady Polody, what's it like? Okay. Aso ya ti todun merin mo ro do cast. Todun merin. Ato 4 years, yes.
se be de mi Canada ni ko ni da se ni to fe ri wa fi gegegege ri gegegege era se o fun e wa de pass lady polodi ko ya o se ri a je ta ti fo ta ti se dada ro ka si omo mi je kon mo lady polodi pepe dem ki le ke mi ati ti ah abe ise de bile ni ki le de ni se re ni ah omo mi do kas omo logo omo logo no rival iya olosho ka e ti mo yen doka si ni e 60000 leleyi o 60000 leleyi o doka si omo olomo omo olomo laarin ero e woran e we le 45 ni 45 la so yi ko ba won e ma ba mi raja ko ba rerin ko ma fi mi rerin bi ma ba mi raja ko lohun wa da laarin mi ati e to ba ye pe mo se e laburo fi ba mi raja ko lohun wa da laarin mi ati e bi ba se e laburo fi ba mi raja to ko to yari to lori ba mi raja to na fi dodo ko kan ma wo mi ni kolon wa da laarin wa ese tin ba fi se to fi ba mi raja kolon wa da ese ti ba ti se bayi ti o fi be mi raja boya mo pe lomo je ni boya o ka mi won bi mo tin bu eri ni boya mi boya mo si e ni oni 45 eyi eyan e jo mo le ma lo ni 27 27 mo fe invite yin si ode kan emi ni mo po ni gbogbo Nigeria to ba wa Nigeria ti o ba fi di Alausa ni on the 27 o si Nigeria o nso mo Nigeria wa wa sa Alausa a fe se party kan ni Alausa ye mi ti ni gbe olori to ma wa si yin leti egbe mi ni o eri Nigeria and diaspora for Asiwaju. 45 now, I'm showing. Why it's ending for 50,000? Share the Nigeria and diaspora for Asiwaju. Party tabe she. I confess she. She mo. I confess she t-shirt in the corner. I'm a Ankara. Ankara, I'm born or no. Ewo. She buy. Pepin. Pepin. She buy. On the 27th. Ni. I'm a get came in. I'm a pull you. I'm a run with you. Oh, I'm a very jung. I'm. Talk about fair work, yes, I'm a so for me. Tolity shirt, cap. I'm a shabo shabuwa. I'm a shaye. What over fair waji jammy moody room. Near join ye. I'm a joy rainbow at Bassiwa. I'm a too baggy too ba ah. Yeah, to back bang bang, to get bang, to get gang gang, to get that. Gang, I'm a pepper, my body no boo pepper them, oh, pepper them, eh, pepper them, what's in boo pepper them? I told my would like only a coup, would like only a coup. Eh, what it's in ah, eh, what in Tino boo to lenu, Tino booni ba bag ba, Tino boo to lano. Wola ni baba gba Alausa o gba o o fi body lo se bugbe body lo o gba mo o fe fa so ro sha o ti si se sinu bu so lenu sinu bu ni ba bagba se baba ti egbe body la se baba ti egbe eh baba ti o lenu abe o lenu nbe awon baba oni paki gwari de ti yan pa awon agbe ni se enikan baba yin lo register awon family yin won se no pa wa nu oko ejo lo eni lo register eyin eyan Canada visa lo ti LGBT ni e ma lo te o ko si nkan to nje Canada visa lo ti mo ri teyan kan send e sinu inbox mi ni mo wo boy wale yan
kosi to nge Canada visa lo ti o e ma da won lowo jibiti lo ma lu yin e okuda ki lo kuku kan mi gbo yin le ku fe lo lu oyinbo lai de mo ke gbo gbo wa o le lowo ba kan na gbo wa o le lowo ba kan na e mo yen to wa ni lo oyinbo bayi wa lai mo fo Olorun bura to regret pe ki lo wa se ni lo oyinbo Olorun tin ba paro Olorun ri mi leni o iriri lagba mo fi Olorun mo fi Jesus Christ si mo si mo fi bura emi ri eyan to je bank manager to regret to nke oju bayi pelu omo ati iyawo won on regret daro la pe ki na wa se lo yin eh kini na tin pe Akindele talent Akindele oni if you love Tinubu please don't sing pepper them campaign to bring more supporters yes e jo tori Olorun e sun e lo campaign bi odo yin o le pepper them ole e ka invasive bi ka ma ni you can bring pepper them e yo moye igba 30 joko 30 se ipe ipe to kon kigidi lori pe mo kan soro npa Tinubu lasan e yo si lu ngba tan se pe mun je ole yin ri kin bo sori kini gbogbo awon baba lawo te lo gbe wa yen gbogbo awon tan se pe tan se show fun so won ti ku ni e we je ma mu yen wa bi ta le ba wi ko ma se pe pedem awon emi o be yin pe kini o ba se ma so na re pepe dem so lewa se ma be yen je e be ma bi ni e je baba se emi alaji ainde lo nkorin eni nu ba bi ko se kini baba alaji ma gbo lowo yin se bi nkorin ni se mo ni ka spray mi ni ibi ni ka ma kama korin pepe dem to ba lo fu Tinubu e jo tori Olorun tori yin ti social media iko Olorun oko to ti sile n wa wo si bo ba win ke support bo ba win ke ma lo support sha wa gbe seran yin ni e se ni ti on le ma chipe fun e gbo so bi o se ti abi ayoba iko ta lo sipe fun yin emi o si e wo ta ba le ti ma sipe fun ta ma kunle mi o le kunle fun yin o awon to mi igba se mo wa ko ti bu ti ma ni e kunle fun yin ka bo si bo si ise Tinubu koja o koja un te yin so yen eni ba ma wole ko wole eni ti o ba ni wole ko bend down pe papo e fe kan ma ni eyan be wa ni ti o ba je pon be wa ni ta lo n be emi o be anybody o emi o je be lori platform emi le bi so fun yin emi o je be lori platform awon eyan be join egbe Tinubu ni mo fo Olorun bura bo si ni nkan lati gbe se fe se egbe ni looto abe kan fe wa ko ye yin ni Eko bi temi wa yin emi o se kan ri kile fin se awon eyan gidi ton duro repete ton duro shem ton mo se ti baba yen se ati ti de te lo ma soro fun e won ki faru ariwo ose e ra ariwo bi afra lori social media ri bi to end this ejo esun ejo tori Olorun aso yi bo se wa yi 32,000 ni awon wo ni ki wa ma de bi ke ma ma de yin keni an kun be wa ni bi ma yen na e be ri ke ma ma fi mi se so oba nla nbe wa bayi mi ma be e lo joko e la potibo e ni ti ke ni kini un pvc ta ma fi dibo le most of you go ti e le wale e ni depression lo po laarin e wo ejo tori Olorun e ma ba wa fenu tun se e ma baje be se e ma fe e ma baje be se baje lo àwọn ọmọ hausa bá wa tún ṣe yibo àtúnṣe àwọn yibo tẹ̀sán wọn máa tún ṣe ibi yìí ló máa ṣe ẹ̀wọ̀n ta ni tó gba àwọn tẹ̀yìn wo yẹn kò sẹ́ni tí Tinubu ò ní ọwọ́ sí ìgbédìdì ẹ̀ ẹni wọlé nílẹ̀ yibo lè ní ẹ lọ confam Tinubu ń lọ́wọ́ sí ìgbédìdì ẹ̀ sólúdò Tinubu ẹ̀pọ̀ ẹ̀ dáadáa go and confam go and ẹ lọ́ máa bèèrè question yín dáadáa ẹ lọ́ confam kẹ́ wá máa ṣe ẹ̀yin tẹ́ bá mọ́ ẹ lọ́ bèèrè go and confam sólúdò Tinubu ní ọwọ́ sí ìgbédìdì ayé máa yẹn tálẹ̀ fẹ́ máa sọ fún Tinubu ti rẹ́ẹ̀pù àwọn èèyàn ó ti ṣe fàlejò ó ṣe fóni àwọ̀ ràn yín iṣẹ́ àwọ̀ gbèṣẹ́ ràn yín Tinubu ló máa ṣe ètò wà nílẹ̀ Tinubu ẹ lọ jókòó àwọ̀ ràn yín ẹ má fẹnu bá wa túnṣe filẹ̀ àwa ẹgbẹ́ ìfẹ́nu bàjẹ́ àwa gọ́dẹ̀ ìfẹ́nu tún kan wa ṣe ẹ fi Tinubu lẹ̀ lọ́wọ́ tá a wà yìí àwọ̀ èmi ò lè wà bí wà bẹ́ anybody yìí fi máa kọrin pẹpẹ dẹmu máa pẹpẹ yín kú dánú dànù ẹ máa pẹpẹ yín gidi ta ló ràn yín iṣẹ gbàtẹ́ ẹ̀ bú bàbá oníbàbá ẹ̀
e jọun tori Ọlọrun era won ti London last week won pepe yin won jo won saye awon eyan eri won je orisisi onje na je nla teyin ko ma lo lagun yobo ninu otutu e tun ma lagun yobo nta e ma ranju awon ko le sun won le wo bayi nitori Buhari won so Buhari ti o fin pari ijoba e lo ni be se ma so Tinubu ni ọdẹ to nse ledumare lọrọ yin ọṣọ ni won tun ti sade ori ori na wa ke Buhari is in London Buhari faye yin ku sikrile Tinubu ma faye yin ku si ko ni ku omo fọlọrun bura Tinubu oni ku nkan ko ni se a ma faye yin gbaro fu eda na ma fa e ma rojo ku ni opposition le ma wa ti gesu ma fide wa de ma faye yin se ijoba lori APC e gbagbe osi a ma the president a ma win ni a ma win ni 16 years lelo odun mejo la wa si odun mejo la lo ati lo ai lo ati po odun mejo la gi telo kilo de te wa fe ku kilo kan wa ti po nonsense e ba ku ko kan wa le e ku kan si po si yin ani ke ma ku lo bayawo ko ni ke mi se nji kilo kan mi ati po nonsense yin eh kilo kan mi ati nonsense yin ko kan emi o ma pepe yin di ta ma fi da soro ki bayi ijo ta ba njo la soro ki bayi ma ma se ri bayi imukun ijo ti ma ajo mo ti practice rede ma da soro ki yen mo fo Ọlọrun bura ni ran eri emi ma da soro ma ti asoro kini Tinubu se fun yin te ba ro pe boya kini e ba fe e ma ba wa tun se e fi le 60,000 lele french lace na npe le 60,000 awo gbe sharon ni o e ba eti e e ma like e fi le awa se ri kini on the 27 yen a ma pepe yin e ma rero ta le ba pe do mind dele momodu ta lo daruko dele momodu bi ta ni dele momodu e fi dele momodu le now e bo mi fe ma daruko boda yen o ko laje lara biko ti mo se chat fun mi o ta mo so fun yin na se bi dele momodu mi o ta e ma je daruko dele momodu bi mi o ta awon eyan n gboro e mi o fe awon Ọlọrun ma je mi o je foruko eh ki vi dele momodu ba we ma daruko dele ta dele momodu ani go ti mo fi headline chat mi o ta Ọlọrun ki ma paro boya o se mo pa 300 sha se yen wa awon o laje lara dele momodu Ọlọrun ke ma lo ke ma iru on the cool level ti mo lo Ọlọrun mo ma na ma chop show by awon ti ma raja lo danu wa raja daku na se dele momodu ba wo e jọ tori Ọlọrun awon yen o ti e won ni kini kankan e jọ tori Ọlọrun e jọ teri oni 60,000 ma te ma se ra gele dele momodu ti e pe o wo aso le to ba je ru eyin bi to lo joko jo tan lo se to se convention ni PDP yen to ba je APC lo se convention ni mo fọ Ọlọrun bura ori feed lo ma joko tori post rank o ti le debi to wa yen ṣugbọn gba teyan ba lọmọ ninu ile mo iteyan ba de ba le ni ọlẹni ba ku ni kula ba jaye to ti yeyin lo dele momodu ta ni dele momodu eri to sai wo uniform Ọlọrun mo ti tira to wo njo ara awon kan to ti se tele tele ma sare gba awon aya fun pe o ya sare wo o wa uniform yen kiri ni domo awo ran yin eri 35 mi o raye ewo kini o ki le ni yen fe na noy moda ha oni ko da on loan lesson teacher okay se ko re teacher e tele ni okay o tu teacher share e se wish o da pe meji na la ni meji to ku re ele pink ti mo fun elekan magenta ati wine just two eshoish ejo 35,000 kilo kan wa ati kini e ma soro awon yen mo ni joba ni ita nibi ti oro lu nlo nisin eyin ta wa baby mi to wa ni kini hey how are you omo ilerin ja omo ma sigbayan la omo ni gbedu side jo Ọlọmọ ni ba won jo mo ke oja re biscuit o gbe do mo ma wa ni le ma fe fe sho ma la fe sho go oni
Shall I receive 60,000? Not. Ah, hey Joe! Hey, you know, Emma for fun. I'm a divo. Down low. Look, boy, don't you? I'm gonna do running because single can be con. I'm a divo. Where you're saying, Tao, my loop, my bell loop. Hey, I want to get love with you. Wait here, power on you, sir. I won't run anybody in, sir. That's 60,000. Only 60,000. I shall learn 60,000. 60,000. Net the one. 60,000. Call on me. Both of you, I shall learn. So, why are you going to call me? Bro, she feels like she's a lot. Shanian, what can you do? Hey, what about Gilitana? Hey, you're my fan. You are the one game battle with this. We ought to boy at it, doesn't it? Oh, Rick, can you leakage? Then what do then and then do what else of what you move? I want to talk about what about Shasek Bacon. Okay. 60,000. About Mirage of Design, Monsoleco. Oh, Moon called Uma Moon Design Sita. Oh, Moon Sita. About Moon Design, so by Emma Moon Taylor Moon. But also your own. Only 60,000. 60,000. Ja. Hey. Manager, am I your kini come ben? Your confer 46 DD. 40 DD. Then 38 woman from and yellow say all of bini. From late and by moon last month. So, because I listened the Lara to the Pope. So, by me by your friend, about my friend, Pope. So, about you told me late, you can send that address. I went to my bambin. I won't tell you alone. About me right now. Daddy John Ogunri Ola, longest time we would. Shall you support Daddy me? And you support Tinubu now. And you support Tinubu now. If you cannot grow some food now, Daddy me, we'll grow some food this time around. And to about to like Tinubu, you will like. Oh no. Every Daddy me, see. Tell them, one, they should come and see the platform. One, they should. I'm going to go to the house. Si ba se pe le ni a ma mu in police station 60,000 ele sera che nina aso mewa aso mejo si te la na e wa customer ile ni ile olu ile na so ba aso won ti si e ma ko fun ile as woman se la na so wa ko aso toko me lo ko ra na me e to fu e ba ko le fu e jo wo ba mi mu awon sample aso tutu yen aso tutu ba mi ba ko si e
ba mi le ba gba wa se le wa aja isi wa o aja isi wa o 45,000 ngba ti ma se mistake madam e se mistake ni aja isi wa o lu e na isi wa o Brother mi kan lo wa bi yo. Omo oja aye kun mi to kun won lorun. Mo ki yi o. Je ya e fun la le bi fe so la. Mo da won lorun. Se ko so mi kan le fe mu ni. Omi da. Tutu abi gbo. Se iyen da be yan wa. Se 60,000 ni ele ole ra ru ele. Se white no fe ni. White no fe. White no fe. Check I don't check my get white. Really. She plain white le fe. I prefer plain white. Plain white. Ah e yakin fun e mo bo. I fun no precious. White one. E ma worry. Send the white. My fun white. Any white dada. Yeah, I'm not going to have time for you. I can walk on a cool seven or lava. I knew I'd be by Kako, and I'm a hard job come out, Taja. Because some of my day come out down will do. You're right here, can you? I don't do your law any damn. And you are cute, Kingdom of Below. Anyway, anything. I got you, you're going fast, keep on my law. What about that customer? Who are you for? Money and boil it now. No, I'm going to call you boil white. So then, no boil it now. She goes in here with me. Oh, I'm asking. What she said, yeah, what are you? Oh, Sherry. Actually, I took it back down. 60,000. What she said, animal, she said, picture it. Je vais vous montrer comment ça se passe.
Emmanuela, my beautiful sister, ma se faji ara re ko de kan yin e fun nigba kan e fun losu kan e fun lodun kan ko ti e de wa kan yin ejo ti e se faju e na e je ko gbadun ti e na na my beautiful sister bro mi legba abi senior mi sa bro mi ni abi aunty mi o le ge aunty mi legba aburo mi legba senior sister mi legba o ma pepe won pa awon e fan a du se ba aye awon don't trend jo o ya pepe won kokan yin eyin na e lo wa ni kini e se kini kan ni kokan yin bo wa wa si tun wa le o ma gbe le kokan yin je lo gba ti e oya mama ye eyin ka mama nani o eje ki Emmanuela lo gbara ye o ebe lo be we fi le jo gbadun ara e
ṣayé ojàre má dàwọn olóhùn my beautiful sister ọmọ ẹgbà mọ níṣà bí ọmọ agbogbo àkàrà. Pẹ́pẹ́ wọn ó dàbọ̀.